pé o. Àwa lọmọ Odùduwà. Àwa lọmọ Odùtóbi wa o. Yorùbá ọmọ Odùduwà. Yorùbá mọ Odùduwà o. Àwa lọmọ Odùduwà. Àwa lọmọ Odùtóbi wa o. Yorùbá ọmọ Odùduwà. Yorùbá mọ Odùduwà o. Y-O-R-I-U-B-A Yorùbá. Yorùbá ṣé ọmọ káàrọ̀ oòjíire nìrẹ? Ìjẹ́ ìwọ mọ ìṣe àti àṣà bàbá rẹ? Ṣé ọmọ Oódua ni ìwọ ń ṣe? Tó bá rí bẹ́ẹ̀, ó ṣe jẹ́ àjọ gbàṣà àti èdè Yorùbá lárugẹ. Wo ètò kan lórí ẹ̀rọ ayélujára wọn. Ìwọ sátidé www.youtube.ng ṣàwárí Yorùbá mọ Oódua. Kíwọ náà bá wa dá sí ìgbélárugẹ àṣà bàbá wa. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, Yorùbá mọ Oódua. Yorùbá là gbé o. Ọmọ Yorùbá mọ pé o. Àwa lọmọ Odùduwà. Àwa lọmọ Odùtóbi wa o.